Àwọn náà mo tó ń pẹjà ní Abiodun nínú. Àwọn bá yí kẹfì trailer kó máa ṣọ́bẹ̀. Mo ṣe fi Abiodun Abiodun lọ iléèwé apẹja ni. Àlàbá nìkan ló ṣiṣẹ́ ọlọ́pàá. Ìdòwú pàápàá apẹja ni. Àlàbá ló mọ̀wé òṣìṣẹ́ ọlọ́pàá. Mo wà ń gbá gbó ṣe ọjọ́ náà. Aṣọ wa ìdí. Abiodun so mọ́jì. Wọ́n ti so mọ́jì ọwọ́ ìjà ń ṣe kí ẹ̀rọ bí ìyẹ̀wò white ó dé fìlà. White tó ṣe ní kò wọlé. Ẹnu ọ̀nà ló ti bá nígbà tó wọlé lọ bàbá wa. Wọ́n lè bẹ̀rẹ̀ sí díta òsì nǹkan. Ó wá àjíjọ́ tí bàbá mi fẹ́ wá contest ọba of Lagos àṣàpá ní sí àmọ́ ìjà ajá àṣàpá ìyá sí fẹ́rẹ́lú of Lagos ọmọ ìyájà tá a wá ọmọ ìyájẹ́ bí ọmọ ìyájẹ́ bí láàjíjọ́ gbé umbrella ìyá nígbà táwọn olóyè ṣe meeting àwọn ajókòó ṣe meeting rí nígbà tó ń bọ́ Abiodun nínú ìpàwọ̀ bọ̀ pẹ̀lú ìyá sí fẹ́rẹ́lú. Ìyẹ́ sí ló wá sọ pé Abiodun tí wọ́n máa gbé ara àtakò máa gbé ara rẹ̀ onígbà tó ń wá kí tó fún lówó tí ò fún lọ́tí. Ìjọ yẹn mo ti ní dress lórí ọba mo ti mí ni Abiodun ní ìdẹ̀ kiri ní ìbásọ̀rọ̀ mi. Tó bá ti rí ọmọ ọkùnrin bá wà tí ọmọ ọkùnrin ló ti ṣọmọ rẹ̀. Kò fi jẹ́ kí ní ìfọ̀bọ̀ síbẹ̀. Ọjọ́ GMK jọ sí ní oyè kan dé sí.